jadi ada ada bau sebab warna si jaman ni lawa ni berubah jaman ni laku ni berubah jaman ni ni pama macam ni lawa betul dia mah dia kamar dia si lai lagi dia kaya amar dia dah lai lagi kau baru dia kau jadi ada bau bau eh palu ni ulang mah ya wong mah ada apa je ini si yo bu eh bawa ni kau si bawa dulu bawa dulu terus kau baru ya bu ada ni ya bu ada ni bapa teni teni kau baru ya bu ada ni ya bu ada ni bapa gue nega kau baru ya bu ada ni ya bu sama lemah jute mah jute mah bikan yo ni palu ni gunung gunung sedubai a kala gugu na se dubbe a ma gita mi di o se desi a da la kan gbo e ti si ya de bo lo ja mi lo gun ba yi pe do ba ni e mo ni ko si do bo du bo ba ri la kan gbo a o bo e gugu ba ri la kan gbo a bo ba ri la kan gbo a sa ye o ko mi la su ni e ba ma je la kan gbo o wa a fi ma la kan gbo la pe aje aje mo won ni gba ko kan mo won a wa na ja ma ri o si ri laye ni o ko ba si bayu ja ma ri o mu sukun ja ma ri o mu su de ya ma ri o mu so login ni aso ada pe ba se pe ma ju si se nba ko kan ma ju si nba ko kan si ba lu ni o bo so ni de de baba la ja faje ade awaje ti so mi re bo kere iba ti ri o ba le bo ni ko si gbe bo du bo ati wi atagba ari aji la sa ki e ba se be yo aje ko ma o so si le ere aje ti sa ki e da kon e ma je o ja si bi fun ere aje ta wa na sa ki e ma je o ja si bi fun wa ifa lu ni no se re e ma je o ti se ma lowo e ma je no se si wa no ti se lowo e la ati furaga ti le gan aja mte la ko e ti o la la ti o le iji wo loko e bo ni ko si gbe bo du bo je mo ji wo loko lo ni o mo ji wo loko te la roko mo ji wo loko ba se ba yo e je ti e o la e je suri laye e se re ma ji o ti se ma lowo bi ba su wo kan e jo ma direji bi ba su wo eji e jo ma diri e ati awa na bi ba su wo erin e jo ma diri e jo bi ba su wo e jo e je ma diri e ni dilogun to ba gbo te ma ji o tu ka ma lowo e ba se be je ti ada re o gba ba yo ori re o gbo eleda re o gbo aje o gbo ba yo ise to wa ti o ri je ko mo si rere to mo si aje jo mo si apa mo wo jo mo si ri apa ti ri oja jo mo si ri lo le sa lo aye o so da si bayo o bi aje lo yan yan egbe o gba fun bayi aje be ni segun e segun dale fun o to ba se ma jo gbe ri mo e ba si bayo je ki adu are o gba dale o e je ki isu re o gba dale e je ki adu awa lo gba dale e je ki isu re o gba dale e segun dale gbogbo wa o ogun to ba se ma jo gbe ri mo e ba si bayo aje e ra ti o mo je lójú ìjẹ́ tó fi máa wọlé wá ẹ náà ní o fẹ kọ jẹ ẹyin kọ jẹ ìkúrú kọ jẹ ẹran ọ̀gẹ̀dẹ̀ kọ wọlé tọ gbogbo wa wá o tọ bá gbogbo wa sí báyìí kọjẹ́ kí àdá ọgbọ́ bá bàbá yìí o kọjẹ́ kí ìṣòro bàbá yìí o ìṣòro àti o ètò náà yìí o adé kọ máa kù sílé wa kọ máa kù sí lọ sí wa lápò o mọ̀jà wo ti ń gbà kọ kàn mọ̀jà wa nígbà o mọ̀jì ìjọ ti wa o mọ̀jà ti mọ̀jà tẹ o kò sọ wá di ìyà gíga mi o kò sọ wá di ní àpọ́nlé o kò sọ wá di ní àpẹ́sí o ma jaru ni ga po kan e je ki aro de awa na ma jaru ni an ga po kan eh obe to ba ti de aye to ni mo e ma jaru ni amo ma jaru ni amo la ti ma jaru ni ra da po Peñe civil, ¿no? Muy bien, yo cocino. A ver, soy fío, culé. Fío, civil, no, no. Kojise ri ogbo fun awa na o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹjọ ọmọ jẹ fun o. Ọba ti bayi ẹnikẹ fẹ yẹ ile si ranu ku. Ẹ
ivalo ni pipi adaba adaba pipi aja mo lo gma so njo ri aje won ti sile bo ni ko mo si be bo be o gbon gbon won to ni nje eye de mi lu oro kun gbadada ya ni aje mo lu wa ba mi gbadada eye de mi lu oro sa gbadada ri aje mo lu wa ba mi gbadada eje kiri aje mo lu wa ba lati oni lo kiri aje mo lu wa ba wa na kiri wi bo mo lu wa ba wa ni ti aja kiri na mo to alowo ka mo fi na ti aye laye o te ba si be je ka mo da wa ri laye o je ka mo ti aye si riri o te ba si bayi o Ajo le ko so ti mi ma ko si le mi wa yi o mo ni se gede ajo afon la baba mi se aya ni ko si ko si be bo be ru bo mo ni wa te wu ajo le ko so ti mi ma ko si le mi wa yi o mo ni se gede akara sin de ko sa so si lo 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 kiri ogbo kiri ogbo o to de e wa so si le mi wa yi o mo ni se gede akara ri de ko sa so si lo lo o mo ni se gede je kiri aje ko si so si le panando fernandez padron o ma lucia padron kiri aje osu sile kiri aje osu sile wa na kiri ogbo osu sile wa awon fi na se nkari laye awon fi na dara ilaye to ba se ba e ma diri no ki ba de e ma ja se na le ma ja se se je ki a do gba dale ba yi ni se ni se panando fernandez si pe be ni ni ko ma je ibe la aye boya yo ke ni ko su kiri kan su lu pe igba ni ko ma je igba ila ya ye bo aya le mele kan su e je ko dolopo e ni e je ko dolopo e je ko dolopo ori awa le je ka dolopo ori e je ka dolopo e yo e je su ma pe ni ko ma je wa o kiri kan su ma pe igba ni ko ma je wa lu le sa ba je ba se ke ka do pa je le o ya lo ya se ran si won won le o ba si ba yo ori ke di na ni o ori ge o gbe da ri ogbo aji ogbo ba yo to ba ji ko wi to ba ri ko ba ro ba ogbo ba da le fun bayi aji ori ke di lo Eu me olho. Ogbo gbadan le mo bayi be ni aju. Yo ka, komo mi ka komo jaya. Aju are ti gba, aru ti gba yin. To. Aju pe. Aju. Aju si. Aju. Aju si aju, ra ko gba ni so. Ya da o ba ni so.